Orúkọ mi ni Ọlámilé kan Àyìnlá Olúwadámiláwe títí lọ́pẹ́ tí gbogbo èèyàn mọ̀ sí 220. Mo jẹ́ ọ̀kan nínú gbajúgbajà òṣèré orí ìtàgé. Ọ̀kan nìkan tí èmi post, mo post White Venza. Ọ̀kan nìkan tí mo post sí, tẹ́lá ò dára mo kọ congratulations. Mo wá fún ní 200 guy like 6 or 7. Nísàlẹ̀, mo wá kọ 2... Mo fún ní sport ní ọ̀rọ̀ ní ọ̀sẹ̀ wá kọ mention rẹ̀. Kó ní kálukú mention rẹ̀ rẹ̀. So congratulations to you. Orí ò ṣe nǹkan tó jọ. Èyí tó wà lè dùn ní pé bóò ni ìráyè kan kọ́mẹ̀tì tó ní Instagram tó mọ̀ wà lórí set. Bọ̀ àwọn ìyẹn kàwé sí set ni pé blogger kan ti gbé. Ìgbà tí wọ́n ní blogger ní ti gbé. Ìgbà tí wọ́n ní àwọn ìdájọ́ ìgbà pa. Àwọn blogger sì ti gbé nǹkan tí mi ṣe. Wọ́n di pé Ọlámilé kan ìlà tí bàbá òkú ní on the 15th of January. Ó ra Venza White tó dọ́ta. Ọ̀rẹ́ tí wọ́n ti pé bẹ́ẹ̀ ni set life. Àbí mo fi nǹkan ní nǹkan ṣe nǹkan mi. Ọ̀rọ̀ mi jẹ́kun wọ́n bí mi tí mo ní láti join. Èyí ò bá ṣe ra ẹlẹ́tẹ̀ ọdún àmọ́ gbé kiri o, mo ń mánéjì kan mi kiri mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ náà. Bọ́ mi ra Venza bí mo wá ra mọ́tò kankan ní táìmù yìí. Mi ò dẹ̀ sọ wípé ó sú mi, bó tiẹ̀ sú mi bí òfin ọlọ́run mi ń bá ta. Mo ti bá wá ní ìdí yìí, mo wá ní ọmọ ìfi ṣe gbogbo àpẹẹrẹ náà ti ní ẹlẹ́kọ̀ọ́ tó bá dé mi kó kẹ̀kẹ́ bá rí fídíò nǹkan mo fara yẹn yára mi. So èmi kọ́ ni mo sọ bẹ́ẹ̀ o, àwọn èèyàn ní káùntì ẹ̀ bẹ́ẹ̀. Mo appreciate gbogbo àwọn bloggers yẹn àti àwọn tí wọ́n send message mi àtàwọn tí wọ́n pè tí wọ́n sọ pé a máa wá wẹ̀ ọmọ ní ẹ̀ẹ́wẹ̀ nǹkan kan o. Bébè bá rọ̀ ó san lé yín nìyí òpin sọ́kọ̀ tèmi ló sàn ní o. Torí mo ti ń lọ pọ̀ mi ti pẹ́ ọdún sì ti ta sí i. Ẹ tó bá fẹ́ ni fún mi ló máa ń báyàn yọ ayọ̀ nípa nǹkan rí. Àtihàn àtihàn wọ́n ṣàti ẹ̀ báyàn dúró. Ẹni tí ò fẹ́ irin fún mi. Mo wá rí orí ọlọ́run rẹ̀ yóò pẹ́ fẹ́ lọ́wọ́ ẹ̀rọ rẹ̀. Torí ẹ̀ mo appreciate wọn kí ọlọ́run tó bá wa dé tẹ ẹ̀yìn náà. Àmọ́ èmi kọ́ mo ní o. Ẹ̀sùn ológun bẹ́ẹ̀ fún mi màá gbà o. Bó jẹ́ White Venza náà ni bó sì jẹ́ mọ́tò bẹ́ẹ̀ fún mi màá gbà. Àgbàjọ wa ní ṣé màá kọ̀ sí wọn lọ́rùn. Òun ò kọ́ o. Téèyàn bá kọ orin kò dáa. Orin orin máa wọ́tọ̀. Rádàràdà náà ni rádàràdà máa wọ́tọ̀. Ó tún wá jẹ́ mọ ràmàdà kí èèyàn sọ pé yára gba mọ́tò tó wá nínú ẹ̀fẹ́. Màá gbà o. Bẹ́ẹ̀ fún wa ni ẹ ṣe àdúpẹ́. Ọlọ́run bá wa san yín lẹ́sàn-án rẹ̀. Bí wọ́n sì fún ẹ̀rọ ọlọ́run tá n bá ta láti jẹ́ ọ̀rẹ́ lálọ́ bàtà pé ọlọ́run dákun ṣe tí mo fẹ́ fún mi o. Wọ́n jẹ́ orí ẹlẹ́fun mi káyé bí bàbá mi dì mí o. Òdúbẹ́ ọ̀rọ̀ God bless you.